ìjọ mo fẹ́ kí ẹnà mi lẹ́yìn rédíò yín yẹn ẹ pa rédíò mà. ó wà pa ṣé ń gbọ́ mi tà. mo ń gbọ́ yín mà. ṣé ń gbọ́ mi tà. bẹ́ẹ̀ ni mà. ọkọ mi ó pe kúrò nínú láti August. Ìrètí sọ pé èmi pẹ̀lú ẹja ọmọ mẹ́ta ọmọ mẹ́rin ni mo bẹ̀ sí bí ṣùgbọ́n inú mi wà ládẹ̀ wíwí. Ìdọ̀dá tí àwọn ọmọ mi kò fún wọn kò ṣe é níbi. Tí mo bá dẹ̀ fẹ́ pè kò ní gbé kọ́. Bóun mo gbọ́ pé ó ti fẹ́ nìkan. Ìgbà tí mo bẹ̀ gbọ́ pé ó ti fẹ́ nìkan. Ilé tó wá láti ní ọgọ́sì ní láti inú bá sọ̀rọ̀. Èmi ẹ̀ǹdì kí ló ṣẹlẹ̀ kí ni mo ṣe fún un? Ó ní ìṣẹ̀lẹ̀ kò fún nǹkan tó ṣe fún un ní òkè. Kí ló wá dúpẹ́ kí wọ́n sí nílé? Ó dẹ̀ ní wọ́n sí ní tẹ́lẹ̀. Dáadáa ní every month. Ìgbà tó yá lóde 3 months. Ìgbà tó yá lóde oṣù mẹ́rin. Ìgbà tó yá ní ti wà wá nínú ara. Tó bá di August ọdún nínú ọdún kan. kí lẹ fẹ́ lórí ètò mà kí lẹ fẹ́ lórí ètò. Tí a fún mi kò fẹ́ tẹ̀lé mi lẹ́yìn pé ilé tí mo wà nínú ìsàlùsí tó kò dẹ̀ jẹ́ ní ìsìnkú fún ìkú ń bẹ̀. Kì í bẹ̀rẹ̀ pé bóyá kí n kú ọ̀gbẹ́ kí n kò wá ilé kan tí mo lọ gbé láti lè lọ ṣiṣẹ́ láti máa fìdí àwọn ọmọ mi àbí kí n ṣe. ẹ ṣe ẹlẹ́ẹ̀tì bí ọmọ mẹ́rin fọkọ yín. Bẹ́ẹ̀ni. marriage yín ti pa many years. Marriage yẹn ti lọ bóyá bí 26 years báyìí. 26. Bẹ́ẹ̀ni. kí ni èjì yín mà. I'm 46 years now. 46. kí ni èjì ọkọ yín. Bí 57 years. ẹni pé ẹ ti gbọ́ pọ̀ kí n fi fẹ́ lómi. Bí 50 years wá. ọlẹ́sùwà ẹlẹ́ẹ̀tì pọ́kọ yín ti fẹ́ lómi. Bẹ́ẹ̀ni sàmì gbọ́. láti last year August nísìn wọn ò wálé rárá mọ́. Ìwà nínú ìwọ̀n wọn ti nínú sẹ́ndì owó wọn ẹ̀ fún yín ní nǹkan kan mọ́ àbí. Bẹ́ẹ̀ni. ẹ ṣe iṣẹ́ wo lẹ ń ṣe. Fashion designer ni. ṣé ẹ ṣì ń ṣe dìsìn. Bẹ́ẹ̀ni. new site lẹ ti ń ṣe. Bẹ́ẹ̀ni but kò dàbí. Gbogbo àwọn nǹkan yẹn dàbí. Oyè mi ṣé ẹ ní àwọn ẹ̀gbọ́n ṣe é ṣì lóbìí. Èmi ni fọ́ọ̀gbọ́n mi rí. Ọmọ yìí náà ṣẹ̀ṣẹ̀ ti rí adé èyí tó kì í ṣòkan bá ìgbà tí mo fi gbọ́ pé mi ti ìwálé. dáàdi yín kọ́. Dáàdi yín ti kú láti ìfìfẹ́. ṣé ẹ láwọn àbúrò. Bẹ́ẹ̀ni. èyí tí màá sọ fún yín ni arábìnrin. ẹ gbọ́ tí mo fẹ́ sọ ẹ gbàgbé kalẹ̀ tí mo fẹ́ sọ yìí o. wọ́n kálukú yọ tiẹ̀ ń bẹ̀ o pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá wa. èmi ti ń sòótọ́ ọ̀rọ̀ fún kálukú wa. tó bá wù wá ká gbọ́. àkọ́kọ́ mo ti sọ yìí tó rán wa létí. iṣẹ́ tó bá ń ṣe gẹ́gẹ́ bí obìnrin. iye ọmọ tó bá ń kó bá lè ká ẹni kò fẹ́ ẹni kò bí. torí èèyàn lèèyàn máa jẹ́ mò ń sọ yẹn ẹ sì yẹn lé ní. bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀la lè má rí bẹ́ẹ̀ no marriage contract ni ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ó di méje. ṣé wá rí ẹlẹ́ẹ̀kẹta àwọn àgbà kan obìnrin kan wà ń gbòòrò báyìí. etí mo sọ ti yẹ wòlíì dáadáa ó yí àwọn wàlíì ó yí àwọn oníṣẹ̀ṣe. àwọn àgbà kan obìnrin kan ti wà ń ta báyìí tó o bá kó sí wọn lọ́wọ́ wàhálà ò lè mọ̀nà lé mọ́. ò lè mọ̀nà lé mọ́. torí ìgbà kan single mothers ò pọ́ńtà tó báyìí ó ti pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. ètò dẹ̀ dá wà nínú wọn mo máa ń sọ lórí ètò tó jẹ́ obìnrin alálùbáríkà ó wà nínú wọn tó kàn sí nọ́mbà mú. ṣùgbọ́n àwọn kan
tí ọkọ rẹ̀ bá bọ́ sí wọn lọ́wọ́ kò lè mọ̀nà lé mọ́. Ó wá jẹ́ pọ́kùnrin ṣèfẹ́ inú ẹ̀ náà ni o, ọkọ ẹ̀ kó sí wọn lọ́wọ́ náà ni o, tàbí ó ṣèfẹ́ inú ẹ̀ ló ṣe pẹ́ẹ́tì tọmọtọmọ. Jọ ń torí Ọlọ́run, iṣẹ́ apá ẹ iye ọmọ tó bá ká ni kò bí. Arábìnrin, ṣé máa gbọ́ òtọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín? Tí yín ò ní bàjẹ́ má kó ònú ilé yẹn o. Tẹ́ ẹ bá kó ònú ilé yẹn pẹ̀lú ọmọ mẹ́rin after 26 years in marriage, tẹ́ ẹ bá kó ònú ilé yẹn ẹ lè lóṣù kóṣù méjì ń ta, ọkọ yóò padà sínú ilé yẹn pẹ̀lú obìnrin míì, kò dẹ̀ ní ṣe é wọ̀ fọ́tà yín mọ́. Kò ní ṣe é wọ̀ fọ́tà yín mọ́ o. Ẹ má kúrò nínú ilé yẹn o. Tó bá tiẹ̀ jẹ́ pé yẹn náà ni ó bá tiẹ̀ jẹ́ ti yín àtàwọn ọmọ, owó ilé tó ti kúrò ń bẹ̀ nìyẹn o. Ẹ wá gbogbo ọ̀nà ẹ fún ọmọ yín sí ilé ìwé tí ò ní gun yín lápá. Ẹ dẹ̀ lọ sọ fún àwọn olùdásílẹ̀ ilé ìwé ní àdúgbò yín yẹn, ẹ jẹ́ kán mọ kọ̀ǹdíṣàn yín, kán ṣíjú àánú wò yín. Tó bá jẹ́ 10 naira kán jẹ́ kán máa gba kán máa san 5 naira lórí ọmọ kọ̀ọ̀kan. Sọ̀rọ̀ mi ń yé yín mà? Kí ni èjì àkọ́bí yín? Kí ni èjì àkọ́bí yín mà? Ṣóbìnrin ni àbọ́kùnrin? Ṣó ń kọ́ṣẹ́ ni àbó ń lọ sí skul mà? Ó ṣe parí ni. Ẹ máa jèrè ẹ̀. Ẹ jèrè kó náà lọ ṣàwọn iṣẹ́ kọ̀ọ̀kan, kó lọ ṣàwọn iṣẹ́ kọ̀ọ̀kan irú HND yẹn kó lọ ṣe ó lè fi ṣe PT. Dandan kọ́ ni kẹ́ ẹ ṣẹ̀ mú ó lápò fi ràn lé HND. Sọ̀rọ̀ mi ti yé yín mà? Ẹ dẹ̀ mọ́ káyà sókè, ẹ mọ́ kú ònú ilé yẹn o, ẹ mọ́ kú ònú ilé yẹn o. Ìdí ayé ò ní mú yín o, ẹ kú kàwé. Ó sì ní ó di pé mi ń lè